ejò láti mọ̀dún tiẹ̀ nínú àpá ìwọ onísọdún bànújẹ́ ọdún ayọ̀ ló mọ̀ ọ́ ṣe alálàbí o mo ní o gbéra lẹ́kọ̀ọ́ dìde mo ní o jẹ́ mú ẹ̀rẹ̀lú bàbá tó bí ọlọ́mọ lónìí mo rí bá lónìí mo rí bá lónìí mo rí bá lọ́dọ̀ bàbá rẹ̀ gangan Ìbàdàn sani ilé o ilé ọmọ Ìbàdàn nínú Olúyọ̀lé Ìbàdàn mẹ́sì ọgàn ọmọ àjòrò sùn o ọmọ àjẹpín o ọmọ àfikàrà òun fọ́rin mu ìwọ lọmọ agbọ́ sásá mọ̀mọ́ ọ̀sá àníwọ̀ lọmọ agbọ́ yàyà mọ̀mọ́ yà ìwọ lọmọ Ìbàdàn béèrè kó tó wọ̀ ọ́ níbi ò lè gbé jàre olóhùn Ìbàdàn kì í bá ní sọ̀rẹ́ àìmúni lọ sógun bí wọ́n ti ń gbó nílé bẹ́ẹ̀ ni wọ́n ń gbàlejò nílùú bàbá tó bí ọlọ́mọ gangan Ìbàdàn májàmájà bí tọjọ́ kìíní èyí tó já aládùúgbò gbogbo ológun a kì í wáyé ká má lárùn kankan lára ìjàgbóró lárùn Ìbàdàn mẹ́rù bàbá yìí mẹ́rù ẹ̀yin lọ́ máa bẹ̀rù mẹ́rù lójú ogun ajógọ́gọ́rẹ́ wàrán ó kẹ́kọ̀ọ́ lùkọ́pá lójú ogun ó tẹ́ gbogbo sómi sùúrù ilẹ̀ ooo Saheed ọmọ Balógun láfíjú Ìbàdàn tí ń sọ ọjọ́ bí lónìí ọmọ wọn nílùú Àjàyí Ògìjù Olú oníkànga àjípọn ògbórí ẹ̀fọn sáfìlà àfìlà orímọ̀délé wí ìwọ lọmọ wọn nílùú Àjàyí àjàgà bí iná o Àjàyí gbòkè ọ̀sìn lọ́wọ́ òkùnkùn àbínú dojú alágbára bolẹ̀ lójú ogun ìwọ lọmọ wọn nílùú Ògúnmọ́lá owó kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà àgbàlá Ògúnmọ́lá jókòó bá bẹ lómi lọ ọmọ wọn nílùú Balógun Ìbíkúnlé àṣeyọ̀wù bí Olódùmarè àgbàlá Ìbíkúnlé jókòó bá bẹ lómi lọ alágbàlá ajáyàjáyà ọmọ wọn nílùú Ìbíkúnlé kìrìkìtì àkìlápákì lẹ́sẹ̀ bí ogi idán ọkùnrin ogun ọkọ ṣoṣo àjànàkú tí mi gbó kìjìkìjì ìwọ máa ní sọdún bànújẹ́ ọdún ayọ̀ ló mọ̀ ṣe láti Ọlọ́run ọba akínílé bàbá ká mọ́mọ́ ní ti màmá mo ní ó ká lọ nílùú ìyá tó bí ọlọ́mọ gangan ìyá rẹ lọmọ olómù apè rán o ọmọ ọlọ́rọ̀ agogo àti gbàmọ́dù lọ́nà tòmù ọmọ ọ̀rọ̀ tí ń pani lẹ́sìn jẹ́ ewu yan ti dómù odò ọ̀tún àṣẹ̀ṣẹ̀gùn yan ti dómù odò tún bá ń tẹ́ ìyá rẹ lọmọ tewúrẹ́ bá sọnù nílé olómù apè rán wọ́n ní ẹ má mú lọ mí rárá torí wọn ò ṣẹgbẹ́ gbẹrangbẹran bó bá ṣẹ́díẹ̀ òkòkò ló bá sọnù nílé olómù apè rán ìran bàbá wọn wọ́n ní ẹ má mú lọ mí rárá torí wọn ò ṣẹgbẹ́ gbẹyẹgbẹ àmọ́ tó bá sobìnrin rọ̀ ọ̀bọ̀tọ̀ tó dára tó tún dán obìnrin tó lẹ́dàn lọ́rùn ló bá sọnù nílé olómù apè rán obìnrin tó ń run tó fi dé pọ̀ lọ́tọ̀ tó ń tàdí rékèrékè tó tún wọ́n tàdí rékèrékè ló bá sọnù nílé olómù apè rán ìran ìyá tó bí ọlọ́mọ wá ní ẹlẹ́sìn ní kẹbẹ̀ lọ́wọ́ ẹ̀wà ẹ má ṣe rán ẹlẹ́sẹ̀ wá torí mi ò fẹ́ wọ bí n bá gbá rẹ̀ wà lóbìnrin ìyá rẹ̀ kúkú lọ́mọ wọn nílé olómù apè rán ọmọ olómù apẹ̀rin ọmọ olómù apàrún ọmọ olómù apẹ̀fà ọmọ olómù apẹ̀je ọmọ olómù apẹ̀ndínlógún ọdọọdún ní sápẹ́rù ọdún ní dé ká má ṣe rọmọ òbí látẹ ọdọọdún ní láǹṣó lógúnlógún ọdọọdún ní kàn ń so lọ́gbọ̀nlọ́gbọ̀n ọdọọdún ló mọ̀ bẹ́ẹ̀ pẹ́pẹ́pẹ́ ló ń sára àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ ń tẹ̀nà òjòjò ní sọ́wọ́ kó má lè nàjà kókó lára ọ̀tá lé ó máa ní kù bí èéfín ó ní má sáré ọmọ láṣẹ Ọlọ́run ọba mi. Happy birthday to you happy birthday to you ti sọdún èyí náà wàá tún ṣe mí sí nínú owó ọmọ àìtètè kú tí ń ṣe balẹ̀ ọ́.